Adọ́lá Adọ́lá. Níbo ló ń sá lọ? Ọ̀yá bọ́sì mi bá. Bàbá mo ní kó bàbá ẹ̀ kó wá jẹta. Orí ẹ̀ dàrú àbí. Ó sì mọ̀ pé mo fẹ́ wá nà ẹ̀. Bàbá mi ẹjọ́ ẹ má nà mí lédè ẹjọ́. Bí bàbá yẹn ṣe kẹ̀rẹ̀ bọ́ síbí. Kí ló dé tó? Bọ́sì náà kó wá jẹgba. Kí ló tí fi kàn? Gbogbo àwọn ará àdúgbò sì wọ́n máa rò bí o ti lù pa ní òòrè tí ìfọwọ́ kan. Àwọn dàbí pé èmi lèèyàn burúkú tó bí àjẹ́. Sọ fún Adọ́lá pé kó fẹ̀sọ̀ jáde. Ọ̀yá Adọ́lá fẹ̀sọ̀ jáde o. Bóyá kò forí ẹ̀ la ògiri kó lù pamọ́ bẹ́ẹ̀. Kí ni? Ṣé kí n mórè kí n là mọ́ ògiri? Kó lù pamọ́ bẹ́ẹ̀. Bóyá kó fẹ́ wọnú ògiri kọ́ta. Kórè kó fọwọ́ gbé. Fílẹ̀ jẹ́ ń bá ẹ fà jáde ọmọ òṣì. Ní kó jáde. Ọmọ òṣì Ní kó jáde torí pé ó ti fẹ́ dá àárín èmi àti ẹni. Ó fọwọ́ fẹ̀sọ̀ jáde kí n fẹ̀sọ̀.